Àwọn àdàpè ọ̀rọ̀ Yorùbá márùn-ún tó dùn. Àkọ́kọ́, lọ rèé káàbọ̀. Tó bá léèyàn lọ rèé káàbọ̀, kí ló túmọ̀ sí? Tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ máa wò pé bóyá wọ́n fẹ́ dìbò bí ààrẹ, gómìnà táwọn olóyìnbó ń pè ní bí àwọn INEC officials. Rárá o, tó bá léèyàn lọ rèé káàbọ̀, àwọn ọmọ méjìlá ń bá wí, ìkan nínú wọn ti jọ́lọ́hun nípè. Bóyá ẹ mọ ọmọ kan tó ń pè ní Táyé àbí Kẹ́hìndé, ẹ wá rí kejì ẹ̀. Ẹ wá bèrè lọ́wọ́ òun àbáwọn tó bí wípé ìkejì ẹ̀ ń kọ́. Wọ́n wá fún yín lésì wípé ó lọ rèé káàbọ̀ ni. Ẹ má rò pé INEC officials ni ó ti jọ́lọ́hun nípè ní ìtumọ̀ ẹ̀. Ẹlẹ́kejì, yọ́mi lórí màjèṣí. Ẹ̀yin tí ẹ wà ń bí ẹ ti mọ̀ túmọ̀ ẹ̀. Tí wọ́n bá ní èèyàn lọ yọ́mi lórí màjèṣí, ó túmọ̀ sí wípé onítọ̀hún lọ rèé tọ̀ ni. Tẹ́ ẹ bá sì fẹ́ àlàyé kúnkún lórí yọ́mi lórí màjèṣí yìí, ẹ wà àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn. Ẹ dákun ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀ bá tí ì tẹ̀lé mi lórí gbogbo àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mi pátá. Àmọ̀kẹ́ Pépérèǹpé náà lẹ́ẹ̀ fi tẹ̀lé mi bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹ ti rójú mi níbẹ̀. Ó dẹ̀ jẹ́ àtẹ̀síwájú. Tó bá ní èèyàn fà kékọ́rí, kí ló túmọ̀ sí? Bọ́lá gbowó yìí. Má bá mi sọ. Má bá mi sọ. No, don't tell me that. Mi lè gbà. Ó kọ̀ jálẹ̀. Òun ní túmọ̀ ẹ̀. Gbogbo ohun tán ní kó ṣe, ó ṣà ń bínú náà ni. Ó kọ̀ jálẹ̀. Olóhùn ṣe. Tó bá wá ní tọwọ́ bá ti pa, tẹ́sẹ̀ pa, kí ló túmọ̀ sí? Fún àpẹẹrẹ, èèyàn kan sọ fún ẹ wípé dákun wá rí mi tọwọ́ bá ti pa, tẹ́sẹ̀ ti pa. Kí ló túmọ̀ sí? Ìyẹn ò túmọ̀ sí wípé tí gbogbo nǹkan bá ti dá, táwọn èèyàn ti sùn, tí ò ní sẹ́ni tí ò di ọ lọ́wọ́, tọwọ́ bá ti pa, tẹ́sẹ̀ pa, tí gbogbo nǹkan ti wà ní ìdákẹ́rọ́rọ́, táwọn èèyàn ti sùn. Tó bá wá ní pé ó kọ tí ikún sọ̀rọ̀, kí ló túmọ̀ sí? Má gbà bí. Ibi báyìí ni kò gbà, kó sọ́nà ń bí báyìí. Báwo ló ṣe ń ṣe báyìí? Gbá bí. Má bá mi sọ, fi mí lẹ̀. Ó tẹ̀lé má fún yín lésì rárá. Kíyàn fi gbígbọ́ ṣaláì gbọ́. Tẹ́ ẹ̀ ń sọ fún nǹkan ṣùgbọ́n kò sí ẹ̀ dáhùn. Ó ṣàkọtí ikún ni. Ó kọ tí ikún náà dé. Mo lérò pé ẹ gbádùn ẹ̀kọ́ wa tòní. Àwọn àdàpè ọ̀rọ̀ wo lọ́ ti sọ fún yín rí? Tàbí ẹ rí nbì kan? Tàbí ẹ gbọ́ tí òye yín tẹ́ fẹ́ kí n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín? Ẹ dákun ẹ̀kọ́ sábàlá àríwísí. Àmọ̀kẹ́ ọmọ bàbá Bílú nílò yín náà ní ìlú òkè. Ó tún lọ́sẹ̀ tó ń bọ̀ kí Elédùmarè má kọ àtúnrí wa. Ire o, ẹ ṣé jẹ́jẹ́.